Ọdún tún ti kọjú gbogbo lóríire ó yẹ wá bá mi kẹ́ni yìí. Àkókò náà ti dé nínú ọdún tó yẹ kájọ kẹ́ni tọ́lọ́run kẹ́. Ẹni tí mo wí èèyàn dáadáa ni. Ẹni re ni ẹni yìí ni ẹni tọ́lọ́run fẹ́ ẹni tọ́lọ́run fẹ́ràn. Kì í ṣe gbogbo èèyàn ló lórí ọ̀fẹ́ Olódùmarè gbà. Olúwakẹ́mi mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba àjíkí ọba àjíkẹ́. Ọba tó ní kó rọ́dún tuntun. Ṣé gbogbo ẹni tọ́jọ́ bí yín lọ́jọ́ kan náà ni wọ́n ṣì wà láyé dòní? Olúwakẹ́mi mo bá ọyàn Olódùmarè mo bá ọyàn ọba mi ẹrù jẹ̀jẹ̀ ọba aláṣẹ pé. Olórí ọ̀fẹ́ ọlọ́lá jùlọ onímọ̀ jùlọ olóye jùlọ ọlọ́run tí jẹ́ mi ni. Olúwakẹ́mi o. Ìlera pípẹ́ ló fi ṣàdúrà sọmọnù. Ọmọ òkú mọ́ ọ lọ́wọ́ mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ìyá ọmọ lọ́jọ́ òbí. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe. Orí rẹ̀ ò ní burú mọ́ láyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Ọ̀rọ̀ rẹ̀ ò ní báráyé nú ọ láṣẹ Elédùmarè ọba ò ní bèrè ṣàìrígbà. Orí rẹ̀ ò ní dàrú. Ayé ò ní dà ọ́ lọ́kàn rú wọn ò ní fọmọ pa ọ́ lẹ́kún gbogbo ibi tó o bá ti ń dé wà máa gba yìí ni. Olúwakẹ́mi mo lóò ní tẹ́. Torí tẹ̀tẹ̀ ò kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́. Ayọ̀ rẹ̀ ò ní dìbànújẹ́ o. Màmá Olúwa pẹ̀lú mi, Màmá Daniel. Ìkéré Èkìtì ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìkéré Nkẹ́tẹ̀ ọmọ oníyàn àná bàbá yín ò ti yán àná mọ́ ìyán òjọ́ ni wọ́n ń jẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Elédùmarè bá ń délùú Ìkéré ní kíkàkíkà. Olúwakẹ́mi o. Ọmọ ọlọ́dẹ sọ mí máa wọlé máa rọra oko àdúrà o. Ìkéré Èkìtì ti yá nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Máa gbọ́ bí mo ti fẹ́ mọ̀ rẹ lẹ́wọ̀n bàbá rẹ̀. Ọmọ olóṣù tẹ Olúkẹ́rẹ́. Ọ̀rọ̀ lẹ̀ bàbá òkè. Ọmọ Olúkẹ́rẹ́ o. Ọmọ Olú. Ọmọ Àfọ̀yìn. Ọmọ Olú. Ọmọlá. Ọmọ Agbù. Ọmọ Àgbà. Ọmọ ṣíàṣíà bí àdín ni wọ́n kò kí lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àbàgbà mi o. Ọmọ èyẹ gbà mí. Kúyẹ̀rọ̀ ọmọ oníbẹ̀ lílá kọ̀ọ̀kan jí níbẹ̀ ara kan sí kọ̀ọ̀kan lé níbẹ̀ apá kan jẹ́. Ọmọ alágógó àjùlùlẹ̀ o. Òkú ọdún òkú ìyọ̀dún ọjọ́ yìí sàmọ́dún ọdún ire ló sì máa ṣe. Happy